Aláàjì wọn pè. Mi ò lè ṣe ọ̀. Kúrò ló tẹ̀sí mi. Ẹni kan náà ni wọ́n láti fi ìṣẹ̀lẹ̀ lókè bá mi sọ. Ṣé ó lè tó lé ní wọ́n ní kí wọ́n lè. Ní ìjọ ìdíje, káńtà wọ̀ tẹ̀ wá ń bẹ̀. Káńtà wọ̀ tẹ̀ àjọwọ̀ bá kọ́ ni. Bọ́tẹ́ ni ọ̀dọ́ wa. Àjọwọ̀ bá kọ́ ni. Olólo. Kí ló pè wọ́n káwọn yẹn. Ọwọ́ bá mi lọ́fíìsì. Àjọ ti fàájì. Ṣé wọ́n wá dọ̀ mí nìyẹn? Ìjọ Sunday àmọ́ ìfàájì ní ìwé ìsìnkú. Àwọn àjọjì lọ́wọ́. Ẹ̀dá àti tó kalẹ̀. Ọkọ̀ dẹ́fù dé ní ọkọ̀ pàtàkì ọ́fíìsì wa ni. Ẹ̀rọ mi ò ṣe sọ. Ọkọ̀ fi ọ́fíìsì wa ni wáyé ìgbésí wa. Ní àwọn bẹ́ẹ̀ ìtàsí. Ó gẹ́gẹ́ ti wọ́n ní amúnẹ̀ lọ́wọ́ náà. Àwọn àti inú sá wọ́n ti fèsì wa. Ṣé àwọn yẹn ní ká dìde. Òun bẹ́ẹ̀ tàbí wa ọkùnrin méjìlá ni wọ́n jẹ́ 15 ìdájókòó ọjọ́ yẹn. Ṣé àwọn yẹn kàn ní ká dìde wọlé. Bẹ́ẹ̀ni ká dìde wọlé báyìí wọ́n kàn lè púpọ̀ pure water mọ́ wa ni. Ṣé aláàdì ká tó mi bíi kí tó dìde báyìí kí tó dọ́fíìsì báyìí kí tó gòkè dọ́fíìsì báyìí wọ́n ti gbọ́ sípè wò nù. Mo rí wọ́n ṣàlẹ̀ tí mo rí. Wo dọ́fíìsì mi sípè rẹ̀ mo tá àdìjókòó wọ́n á pe àwọn àmì tó wà ní àwọn ẹ̀fọ́ sí i kí wọ́n pé ibẹ̀ bẹ́ẹ̀ ló ṣẹlẹ̀ inú àwọn àmì rẹ̀ nínú tó wà ní kókó àwọn èèyàn wà ní. Àwọn ìṣẹ́ tó kó àwọn àmì wà ní bàbá rẹ̀ sùn yẹn. Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni àwọn náà kó àwọn àmì wà tí àwọn ọlọ́pàá náà náà bí ikú bẹ̀rẹ̀ kí ló dé sáré báyọ̀ kọ́mẹ́tì wọn bí tó wà sí aládàá mi wọ́n ti fọ́ fóònù táyà. Ṣégedáwò mo sì kú bẹ̀rẹ̀ lọ lé ńjọ́ yẹn mo sì lọ lé ńjọ́ yẹn nìyẹn mo sì lọ rìpọ́tù láti ọlọ́pàá. Ṣégedáwò mo kẹ̀kọ́ bẹ́ẹ̀ mi lábùjá ni pé bá bẹ́ẹ̀ lọ ṣẹlẹ̀ mo sẹ́yìn gbogbo tó ṣẹlẹ̀ fún wa lórí kí wọ́n wọlé. Ẹgbẹ́ ọlọ́pàá. Ìjọ ọlọ́pàá o. Ṣégedáwò mo sì lọ fún àwọn láti pé ìlọ rìpọ́tù ṣégedáwò wọ́n á gbé pèsè lọ sí ṣíṣàyè àwọn ọlọ́pàá náà wọ́n kiri. Àwọn láàárọ̀ rẹ̀ ní kiri mo ní káwọn tẹ̀lé máa kó gbogbo látọ̀pù wá lọ́fíìsì wọ́n ti àtàkà ọmọ mi gbé. Èyí láwọn àná ẹlẹ́kẹ̀ẹ́sì gé tí àgọ́ ti mọ̀ pé wọ́n fẹ́ tuntun ẹbí lọ kí wọ́n lọ́wọ́ báyìí kí mo ṣe fún un. Òsìkè tó fẹ́ láyé tí mo bùlẹ̀ tutù tó tẹ̀ mílíọ̀nù tó ṣe fún mi ní abọ́nukọ́ àpàyàn wa. Bọ̀tẹ́ close kan tẹ́lẹ̀. Mo lẹ close tẹ́lẹ̀. Close mi mọ́ o ọwọ́ àti pé èmi sì náwó jò ní torí pé mo jò yín jò ní pé èmi bá jọ́sẹ̀ náà mọ́ lọ́wọ́ ṣe èmi jẹ́ ọlọ́kọ̀ ni. Sàlọ́ yàtọ̀ sí alówó lè dín mọ́tò. Àtọ́ àgbẹ̀jọ́ apamíjọ́ ṣe ìgbìlọ́ àmọ́ pẹ̀lú. Alówó lé débi sọ fún ẹni pé thank God. Mo pe náà yẹn bí fóònù mi ta ẹ wà lọ́wọ́ mi bẹ́ẹ̀ sà. Ṣé o pè mí gbà sí ilé ìṣẹ̀lẹ̀? Ẹgbẹ́ ìbàdí náà ọ̀kẹ́tẹ̀. Ẹgbẹ́ ìdí bá ti pè yàn tẹ́lẹ̀ téèyàn ṣe. Wọ́n fi tí wọ́n pè bẹ́ẹ̀ mo kú àbí ìpè sí àwọn ìrìn àná ọmọ ìsìnkà kan pé ọmọ yìí kúrè àbí ìpè. Àtàlẹ́ alẹ́ tó ti lọ lọ́rọ́ ti lọ. Kí ló sọ fún bọ́ọ̀lù lọ́ti lọ? Ìgbà tó sọ yìí tó fẹ́ yìí pé PDP nínú náà yìí dìbò fún yìí mo ti dì kan bẹ̀ kẹ́ẹ̀kẹ́ẹ̀ tó sí tí o sọ fún olùfẹ́ àrọ́pọ̀ yìí. Tí mo ṣe sí. Ṣé sí. Ṣébí torí tó pé PDP ti dé kan. ìkọlẹ̀ lọ́tọ̀ sọ.